ẹ jẹ́ máa gbìyànjú ká máa sa gbogbo ipá wa. Bó bá ti tọ́ àti bó ti yẹ. Dóòwe pẹ̀lú orí gbígbé. Àyínládege tó mọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo fẹ́ gbé mi rẹ̀lú owó aláṣẹ láàrin àmì àbẹ́ ní. Ẹ má jò jẹ́ nígbà táwọn èèyàn bá kúrò lókè ìpẹ̀ látò mọ ròyìn wọn. Báwọn èèyàn bá ṣe dáadáa tí wọ́n nípa nínú ayé, ẹjẹ́ ajẹ́ kó hàn sí wọn lójú ayé wọn. Èyí ló fà á tó fi jẹ́ pé àtẹ̀bí àtàrà àti gbogbo olólùfẹ́ ni wọ́n péjú pèsè sí ilé ẹ̀kọ́ St. Michael African Church Grammar School tó wà ní Owóde Àpátá ìlú Ìbàdàn, ojú ọ̀nà tó lọ sí Abẹ́òkúta, láti Dáṣọ Dùnú Aṣọ Ẹ̀yẹ. Ró bàbá mi, olùkọ́ mi ní ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì, alàgbà Bàátúndé Adésọjí Ògúndáre. Bàbá mi bí eré bí eré bí àwàdà. Ọjọ́ náà rí tá a bí àwọn náà sílẹ̀ Ìbàdàn sí ìdílé bàbá àti mọ̀mọ́ Ògúnsìs Ògúndáre àti Elizabeth Ògúndáre. Bàbá náà bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wọn lọ sí ilé ẹ̀kọ́ St. Philip Primary School tó wà ní ilé ìfẹ́ ilẹ̀ ẹ̀fẹ́. St. John's Grammar School ní bàbá mi ni wọ́n ti lọ ilé ẹ̀kọ́ secondary ní òkè Atánlé ìfẹ́. Wọ́n tún tẹ̀síwájú lọ sí LATTC ní Ìyànàfà kó tó di wípé wọ́n wá lọ sí ilé ẹ̀kọ́ ti kọ́lẹ́jì NC tó wà ní Iléṣà, ìyẹn Oyo State College of Education tó wà ní Iléṣà. Kó tó di pé bàbá tó wá dé ẹ̀kọ́ wọn ọ̀dẹ̀ ládé ní Fásitì tilẹ̀ Ìbàdàn. Bó ti di pé bàbá náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ olùkọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ rè o. Ife Anglican Grammar School Arúbidi ilé ìfẹ́ ni bàbá ti kọ́kọ́ gbaṣẹ́ olùkọ́ àkọ́kọ́. Àmọ́ nígbà tí Tẹ́dùmàrí ó ṣe ilé ẹ̀kọ́ St. Michael African Church Grammar School tá a pọ̀ wà ní Owóde Estate yìí gangan nílé ẹ̀kọ́ àkọ́kọ́ tí wọ́n ti kọ́kọ́ kọmọ lẹ́kọ̀ọ́ nílẹ̀ Ìbàdàn nígbà tí wọ́n dèrò ilẹ̀ Ìbàdàn. Ṣe àì pé gbogbo àsìkò tá à ń sọ ó ṣeṣe kó jẹ́ àsìkò ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọjọ́ ọ̀nà tí Ọ̀ṣun tó sì wà pẹ̀lú wa kó tó di pé wọ́n yagbá fún un. Láti bẹ́ẹ̀ ni bàbá ni wọ́n ti dé African Church Grammar School Afrograms ní ẹ̀ òwúrọ̀ lọ́jọ́. Ibẹ̀ ni wọ́n wà fá títírú àwa yìí náà tá a fi bá wọn tá a fi gbáwájú wọn kọjá tí wọ́n fi kọ́ wa nílé ẹ̀kọ́ secondary ti Afrograms Àpáta. Bàbá mi Bàátúndé Adésọjí ọmọ Ògúndáre. Wọ́n gbé kúrò ní Afro, wọ́n tún gbé lọ sí Leo Community High School Ọlọ́kọ́ Ẹlẹ́rẹ̀. Ó tún lọ Community High School Ìdó Mùrántí pé mo bá ọ̀gá níbẹ̀ lọ́dún kan. Ìgbà yẹn la ṣe ń gbá bọ́ọ̀lù káàkiri tá àti ìmọ̀ tá a ṣe yẹun. Wọ́n gbé wa kúrò nídò ó tún di Community High School Ológun Ẹrú. Láti ibẹ̀ wọ́n dá wọn padà sí Owóde Estate Community High School tó wà ń bóde gbó. Wọ́n tún fọ̀ wọ́n ó tún di Ìwájòwà Community High School ní Ìlàjú. Ṣebí wọn náà ń tẹ̀lé trend yẹn, ibi tó bá yẹ kó o là kọjá mọ́skìp ẹ yóò padà tẹ̀ lára rẹ̀. Ò ń sáré káàkiri torí promotion tó tí díù fún. Ó ṣáà fẹ́ gba shortcut, ń mọ lábọ̀. Ẹ wò ó bí bàbá ti ń tọ̀ ọ́ bọ̀. Kò síbi tẹ́ dàákọ pàápàá jùlọ nílé ẹ̀kọ́ níjọba ìbílẹ̀ Èdó tí alàgbà Ògúndáre tí wọn nílé sọ nípa rẹ̀. Wọ́n pè deals wọn bí àṣà àwọn olóyìnbó náà la fi wò wípé this man deserve an accolade. Ó tọ́ ó yẹ ká kan sára sí wọn. Àbẹ́ ẹ̀gbọ́ngbà wọn kúrò ní Ìlàjú, wọn á dá wọn padà sí Owóde Estate Community High School bóde gbó again. Kó tó wá di wípé wọ́n á fi àdàgbà ètò rọ̀ sí St. Michael's African Church Grammar School Senior.
pe eyan mo yato si pe a wa ni class ta nko awon mo leko lati 2008 ni baba ti bere si ni se igba keji oga gba ile eko vice principal in 2016 ina ni yipada adeba ti won si so won di oga gba ile eko iyen principal o ti mo si pe laarin odun mejo ton se fp orisisi ile eko ni won gbe won lo ile ta si daruko si waju ko to wa di wipe won wa fi won se oga gba ile eko lodun 2016 ṣugbọn nigba t'Ọlọrun won se ile eko ti won ti bere la koko ti won wole Ibadan ibe na ni won tun fada gba eto ro si iyen St. Michael's African Church Grammar School Owode Apata Owode Estate ibe na ni baba ti retire ni jeta ọjọ kọkàndínlọgbọn oṣù kẹwàá ọdún 2020 ẹfọ ni ẹrò ó kù ṣẹjú méjì mẹta tá rojú ọjà báǹkì bàbá mi bàtúndé adéṣọjọ ògúndàrí pọ kú oríire ẹmí rẹ tó bẹrẹ náà ló yọrí kédùmàrí ó jọ kójú fọwọ rẹ gbẹtọ rẹ. Bàbá Túndé ọmọ Ògúndé mi rẹ̀ ìrè ní mo gbọ́ ara wùzọ ọmọ àwọn rìn títún rírọ. Agbede abowe mu fagiti nbe lona won ti re baba tunde o ade omo ogun dare baba nbe le lakoko to gbeyin to feyiti ni dise ijoba apare sere oni lodi lodo re oni gege aye dun ti sani oluko ni baba tunde omo ogun dare omo won loke ibadan ni oluyole omo ajo mo se be so fun yan ni pe ibadan lo ga o omo ajo rusun ma je gbin o ti fi ikara un fori mu omo gbo sese musa omo gbo iya mo ya omo laipo eyan to ba mo ibadan ti o ti moke laipo baba tunde ade omo ogun dare oku ori mugure ara lagbede omo jije na omo ije aro agbede mugun abowo emu fakiti be lona tire mugun onire mebi lo dapa bi oba siti bi oba siti ogun o agbede o tete poko fun wa mo ni musubo fagbe lona oko efo ni ero isola mo wa ki baba mi ogun dare oku ori aba mi oke ti o je koko bo so lese mo bo dupe ogba sakile ta gbe omo rele mo bo dupe ofowo re gbeto re baba tunde ade omo ogudare oku orire tayin ko ma korede oku ajo se mo bo dupe lowo olodumore oba terere kari aye toni ore bi ayeye oluko re ani mo tun do won ti gbe mic le mi lo pe tun mo dari eto onijeje re mo bo dupe gbogbo eyan ni wu layin ko ma korede gbogbo eyan ni wu asiko si ni awon eyan po ta le daruko sugbon ori ni pe ni ni so ni ta dadi owo ni se ni ta le jugbara le ke ori re lo pe ori be layin ko ma korede pa mi adewale bi ko le ka le gbogbo eko ni le yoruba e ka le o e ma ba wa ka lo ipase le to ikan ni ade ripo sunu 949 32 FM daddy congratulations once again you are welcome to the new adventure may you live longer to reap the your hard effort labor ibo do lenu mi ko dabi yoruba omo si ko yo dada ṣẹjú wẹlẹ mo ti sọ títí kọ mi lẹnu báyìí